Ẹ ké hallelujah. Ètò bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run tọ̀sẹ̀ yìí ló gorí afẹ́fẹ́. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká yin Olúwa. Èmi yóò máa yìn ọ́ Olúwa, èmi yóò máa gbógo rẹ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa mi o. N ó kọ kìkì oore rẹ, aláyé yóò máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Aláyé yóò máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Amen. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa ká wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a fẹ́ kà fún àdúrà ti òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká wo orin Dáfídì, orin 22 ẹsẹ̀ 8 tí ó kà báyìí: èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ó sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn, èmi ó máa fi ojú mi tọ́ ọ. Kókó àdúrà tí a fẹ́ gbà lówùúrọ̀ yìí ni ìtọ́ni láti ọ̀dọ̀ Olúwa. Ìtọ́ni láti ọ̀dọ̀ Olúwa. Ará nínú Olúwa, mo fẹ́ ká mọ̀ wípé nínú ìrìn àjò wa láyé yìí, a nílò ìtọ́ni Ọlọ́run. Tí Ọlọ́run ò bá tọ́ wa, àbí kí n sọ wípé níbi tí Ọlọ́run bá tọ́ wa dé, níbẹ̀ la máa mọ̀ mọ́. Torí ẹ̀ la ṣe nílò ìtọ́ni Ọlọ́run nínú ìrìn àjò wa. Ilé ayé wa sì kún fún ọ̀pọ̀lọpọ̀ ìpinnu. A ní láti ṣe ìpinnu bóyá lórí ọkọ tá a fẹ́ fẹ́, bóyá lórí aya, bóyá lórí iye ọmọ tá a fẹ́ bí, bóyá lórí iṣẹ́ tá a yàn láàyò, bóyá lórí ibi tá a ti fẹ́ ṣiṣẹ́, bóyá lórí àwọn ìrìn àjò kan èyí tá a fẹ́ rìn. A rí pé ìrìn àjò wa lójoojúmọ́ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìpinnu. Ọ̀pọ̀ ìgbà lórí àwọn ìlàkọjá wa gan, a nílò ìpinnu. Kí ló dé tí ìwọ ò béèrè fún ìtọ́ni Ọlọ́run? Ẹ wo ibi tí a ti kàwé jáde lówùúrọ̀ yìí. Olúwa wípé èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ó sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn, èmi ó máa fi ojú mi tọ́ ọ. Ìlérí Ọlọ́run nìyí fún ayé rẹ. Ìyẹn ni wípé ẹni tí Ọlọ́run bá fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà, ẹ̀yin náà ẹ wò, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, òun ló sọ pé òun yóò fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà. Ẹni tí Ọlọ́run bá wá fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà kì í ṣìnà o. Gbogbo ibi tó bá dojúkọ ibẹ̀ ni ọ̀nà wà, nítorí pé Ọlọ́run ló fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà. Ibi tó bá dojúkọ, àwọn èèyàn lè máa pariwo ọ̀nà mà sí ńbẹ̀, kò mà sọ́nà ńbẹ̀, ṣùgbọ́n sì kíyèsí ibẹ̀ gangan lọ̀nà wà o, nítorí pé Ọlọ́run ló fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà. Ẹ wá tún wò ó, ní èmi yóò kọ́ ní ọ̀nà tí ìwọ yóò rìn. Ẹ gbọ́, tí Ọlọ́run bá kọ́ ní ọ̀nà tí wàá rìn, ìyẹn ni wípé irú wọn kì í ṣiṣẹ́ yàn láàyò. Ó ń sọ nípa iṣẹ́ tí ènìyàn yàn láàyò. Irú wọn kì í ṣiṣẹ́ ṣe, irú wọn kì í ṣìnà, wọn kì í ṣiṣẹ́ oníṣẹ́, nítorí pé Ọlọ́run ló kọ́ wọn ní ọ̀nà tí wọ́n ń rìn. Ọ̀nà tí Ọlọ́run sì kọ́ wọn, tí ènìyàn bá fi ẹsẹ̀ lé ọ̀nà tí Ọlọ́run bá kọ́ láti rìn, a rí wípé irú wọn ló máa ń tètè débi ògo, nítorí pé wọ́n rí ìrànlọ́wọ́ gbà. Torí ní bó ṣe ń kọ́ wọn yẹn náà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń rìnà pàdé olórí àyànmọ́ wọn. Ní gbogbo ìkóríta tí wọ́n bá dé, olùrànlọ́wọ́ a máa dìde fún wọn, ojú rere a máa sọ̀rọ̀ lórí ayé wọn, nítorí pé Olúwa ló kọ́ wọn ní ọ̀nà tí wọ́n rìn. Ẹ wá tún gbọ́ o, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi ó fi ojú mi tọ́ ọ. Ìyẹn ni wípé níbikíbi tó o bá ń lọ, Olúwa ò wá ní mójú kúrò lára rẹ. Ìyẹn ni wípé ìdíwọ́ àti ìdènà ò lè dúró lójú ọ̀nà rẹ. Ààbò Ọlọ́run kì í ká kúrò lórí ẹnikẹ́ni tí Ọlọ́run bá ń fi ojú rẹ̀ tọ́. Irú wọn olè ò kì í dá wọn lọ́nà, irú wọn kì í jí wọn gbé lójú ọ̀nà, nítorí pé ojú Olúwa òun ló ń tọ́ wọn nínú ìrìn àjò wọn. Kí ló wá dé tí wa àti èmi àwa fi ìgbẹ́kẹ̀lé wa sínú ìlérí Ọlọ́run yìí? Ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò máa tọ́ wa. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin gbẹ́kẹ̀lé, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé ká sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ nípa gbígbàdúrà, nípa ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀, nípa kíkà àti ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀. Ibẹ̀ gangan ni ọ̀nà wà. Nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí, orí ọ̀fẹ́ tá a fi ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí a ti kà yóò rọ̀ wá lọ́rùn, tí a ti gbàdúrà yóò rọ̀ wá lọ́rùn. Mo gbàdúrà Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún wa. Rántí lọ́sẹ̀ yìí, Ọlọ́run ti ṣèlérí láti tọ́ ọ. Ìwọ fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run, Ọlọ́run yóò sì tọ́ ìrìn àjò rẹ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò ṣe, Ọlọ́run tó fàyè gbà wá, tó ṣílẹ̀kùn ọjọ́ tuntun, tó ṣílẹ̀kùn ọ̀sẹ̀ tuntun níwájú wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú tá a rí gbà. Ó yẹ ẹ já gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run a yàn fún àánú tá a rí gbà. Tẹ́ tún ṣílẹ̀kùn
ọ̀sẹ̀ titun, ọjọ́ titun níwájú wa. A gbé ọ̀gá, a ṣe ọlọ́ba. Ọlọ́run gbọ́ àdúrà wa. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ṣe nítorí pé lọ́sẹ̀ yìí ó fi ẹsẹ̀ mi lé ọ̀nà tó yẹ kí n tọ̀ láti débi ire, ọ̀nà tó yẹ kí n tọ̀ láti débi gíga, ọ̀nà tó yẹ kí n tọ̀ láti débi àṣeyọrí mi. Ọlọ́run mo yìn ọ́ nítorí pé wàá fi ẹsẹ̀ mi lé ọ̀nà náà. Ó yẹ ẹja gbàdúrà ọpẹ́ orúkọ Jésù. Ọlọ́run mo yìn ọ́ nítorí pé wàá fi ẹsẹ̀ ọkọ mi àti tàwọn ọmọ mi lé ọ̀nà tó yẹ ká rìn lọ́sẹ̀ yìí. Ọ̀nà àṣeyọrí sí rere, ọ̀nà tí ó gbé wa dé ibi gíga, ọ̀nà èyí tó débi tí àṣeyọrí wa wà. Ọlọ́run ó ṣe nítorí pé ó fi ẹsẹ̀ wa lé ní ọ̀sẹ̀ yìí. Ayérayé mo yìn ọ́. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ já wá sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀ṣẹ̀ wo ni ló lè wà nínú ayé mi tó lè mú kó mójú kúrò lára mi nínú ìrìn àjò mi tọ̀sẹ̀ yìí? Ẹ̀ṣẹ̀ wo lọ́kọ àtàwọn ọmọ mi tàbí aya mi kọwọ́ bọ̀ tó lè mú kó mójú kúrò lára wa lọ́sẹ̀ yìí? Olúwa jàre nínú àánú rẹ. Olúwa dáríjì wá. Ó yẹ ẹja gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa mo bẹ̀rẹ̀, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tàbí lọ́wọ́ ọkọ mi tàbí lọ́wọ́ àwọn ọmọ mi tó lè mú kó mójú rẹ kúrò lára wa lọ́sẹ̀ yìí? Olúwa jàre nínú àánú rẹ. Olúwa dárí rẹ̀ jì wá. Olúwa dáríjì wá. Olúwa dáríjì wá. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run ẹja gbàdúrà eléyìí tó tẹ̀lé. Ẹja sọ fún Ọlọ́run, Olúwa wípé èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà. Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa fi ẹsẹ̀ mi lé ọ̀nà tó yọrí síbi ògo, ọ̀nà tó yọrí síbi àṣeyọrí. Olúwa fi ẹsẹ̀ mi lé lọ́sẹ̀ yìí. Ó yẹ ẹja gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́, ọ̀nà èyí tó lọ síbi ògo, ọ̀nà tó lọ síbi àṣeyọrí, ọ̀nà tó lọ síbi ìgbéga, ẹsẹ̀ mi, ẹsẹ̀ ọkọ mi, ẹsẹ̀ àwọn ọmọ mi, Olúwa fi lé ọ̀nà náà. Olúwa fi ẹsẹ̀ wa lé ọ̀nà náà. Olúwa fi ẹsẹ̀ wa lé ọ̀nà náà. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Olúwa wí pé èmi ó sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ń rìn. Ẹja sọ fún Ọlọ́run, Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi tọ̀sẹ̀ yìí, ọ̀nà gan tó yẹ kí n rìn kí ìrìn àjò mi ó lè yá, ọ̀nà gan tó yẹ kí n rìn kí n lè bólórí àti aláàánú pàdé, ọ̀nà tó yẹ kí n rìn kí n lè tètè débi ìṣelógo mi. Ọlọ́run kọ́ mi ní ọ̀nà náà. Ó yẹ ẹja gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa kọ́ mi ní ọ̀nà tí màá rìn lọ́sẹ̀ yìí, ọ̀nà tó lọ síbi ògo, ọ̀nà tó lọ síbi àṣeyọrí, tọmọtọmọ tọkọtọkọ. Olúwa kọ́ wa. Olúwa kọ́ wa ọ̀nà tá ń rìn tá bá olóore pàdé, ọ̀nà tá ń rìn tá pàdé olóore àyànmọ́ wa. Ọlọ́run jàre kọ́ wa lọ́sẹ̀ yìí, kọ́ wa lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni kó rí. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹja sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ wípé èmi ó máa fi ojú mi tọ́ ọ. Olúwa jàre nínú àánú rẹ. Ohunkóhun tí mo lè dáwọ́lé bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí tó lè mú kó mójú kúrò lára mi àtẹ̀bí mi, Olúwa má jẹ́ á dáwọ́lé. Ó yá lanu kó gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ohun tí mo lè dáwọ́lé, ohun tí ọkọ mi lè dáwọ́lé tàbí tí àwọn ọmọ mi lè dáwọ́lé nínú ìrìn àjò wa tọ̀sẹ̀ yìí tó lè mú kó mójú rẹ kúrò lára wa, Olúwa má jẹ́ á dáwọ́lé. Olúwa má jẹ́ á dáwọ́lé. Olúwa má jẹ́ á dáwọ́lé. Ẹ̀mí mímọ́ má jẹ́ á dáwọ́lé. Àjíǹde àti ìyè má jẹ́ á dáwọ́lé. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run kó gbọ́ àdúrà wa. Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n gbàdúrà fún ọ orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí máa darí ògo sọ́dọ̀ rẹ. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ìyìn wa. Mo fi àwọn ènìyàn rẹ lé ọ lọ́wọ́. Olúwa, bí wọ́n ti ń lọ nínú ìrìn àjò wọn lọ́sẹ̀ yìí, ọ̀nà tó yẹ kí wọ́n rìn láti débi ire wọn, ọ̀nà tó yẹ kí wọ́n rìn láti débi ògo, ọ̀nà tó yẹ kí wọ́n rìn láti débi ibi gíga láyé wọn lórúkọ Jésù. Ọlọ́run fi ẹsẹ̀ wọn lé. Ẹ̀mí mọ́ fẹsẹ̀ wọn lé ọ̀nà náà. Ọlọ́run mo bẹ̀ ọ́, mo fẹ́ kó kọ́ wọn ní ọ̀nà tó yẹ kí wọ́n rìn kí ìrìn àjò ayé wọn lè yá, kí ẹ̀mí ìyára kó lè darapọ̀ mọ́ ìrìn àjò wọn lórúkọ Jésù. Ọlọ́run kọ́ wọn ọ̀nà tí wọ́n rìn tí wọ́n bá olóore àti aláàánú pàdé, ọ̀nà tí wọ́n máa rìn tí wọ́n máa pàdé olóore àti àyànmọ́ wọn lórúkọ olóore àyànmọ́ wọn. Ọlọ́run mo bẹ̀ ọ́, Olúwa kọ́ wọn ní ọ̀nà náà. Kọ́ wọn ní ọ̀nà náà. Ọ̀rọ̀ rẹ sáà wípé lójoojúmọ́ ni àwọn ènìyàn ń tọ̀ Dáfídì wá láti ràn án lọ́wọ́. Ọ̀nà tí àwọn ènìyàn wọ̀nyí ó rìn táwọn náà fi pàdé olóore àyànmọ́ wọn. Ọlọ́run kọ́ wọn. Ọlọ́run kọ́ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, o ní ó máa fi ojú rẹ tọ́ wa. Ọlọ́run jàre nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Jẹ́ kí ojú rẹ kó máa tọ́ wọn. Ojú Olúwa kó máa tọ́ wọn, kó máa bá wọn lọ síbi gbogbo. Bẹ́ẹ̀ ló máa rí. Kí ààbò rẹ kó dájú lórí wọn lọ́sẹ̀, kí wọ́n ní ẹ̀rí rere láti jẹ́. Ó ti rí bẹ́ẹ̀, kò ní yí padà. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà.